lóró bẹ̀. Wọ́n ìlú lágbàjì ké ó ní wọ́n ké. Ọmọ akéwù pẹ̀lú ni ọmọ ṣàdúrà. Gbọ́dọ̀ máa jí fi kálámù dá wọn lẹ́ẹ̀kan àìṣe kọ́ńdúkọ́ńdú. Sàó lọ́tún, Amọ̀yọ̀ lòsì. Ìlọrin ìlú wẹ́ríwẹ́rùn. Bí báńkì Ìlọrin lọ́wọ́lọ́wọ́ gbogbo máa ìdòkó láyájú ọmọ ẹgbẹ́ ìrìn ọ̀tẹ̀ má ṣàfihàn. Ọmọ ìwà tá òpó yìnyín máa já alẹ́ kan. Òpóròsò òpó gbáàjà. Ọmọ àbílẹ̀dẹ̀ ṣú. Òpóròsò òpó kan dúdú lábẹ́ aṣọ. Bí ò bá sí òwú, onírúurú ìdìlà bá máa rí. Bí kókó, bí èèwò, bí ìkùn, bí àgbárí. Ọmọ ẹlòmíràn ìbá bọ́ra alẹ́ wọn àjọ ọ̀bọ bàbá ẹlòmíràn ìbá bọ́ra alẹ́ wọn àjọ ọ̀mọ̀dò. Ẹ̀yin lọ́mọ òpó kọ̀rọ̀bítí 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 kọ̀rọ̀bítí.